ní kẹ́kọ̀ọ́ òde. Inú mi dùn. Ọlọ́yìnbá. Àwọn ní transformer tó tọ̀. Transformer tó tọ̀ ọ̀nà. Àwọn ní transformer tó tọ̀. Transformer tó tọ̀ ọ̀nà. Ọlọ́yìnbá. Ọba ìsàlọ̀ kíyàwó. Iṣẹ́ kí ó máa dùn, àsìkò ó ṣe kọ́ ẹni. Ó bá dé lẹ́yìn sọ́wọ́. Alágbèjì kẹta lórí àlééfà. Ó ní wọn bàbá tẹ̀lé. Adúláyé ló pẹ̀lú ìsọ̀lọ̀dọ̀. Lọ́gbà fún ọ̀rọ̀ tí ó pọ̀. Àbíyọ̀ òsì. Òṣàṣọ́lọ̀ ọmọ kí ẹ. Kábíyọ̀sí. Àwọn ọmọ tí lọ ọgbẹ́ ń pa lọ. Kábíyọ̀sí. Àwọn ọmọ tí lọ ọgbẹ́ ń pa lọ. Kábíyọ̀sí. Ọmọ Ìsá àwọn ọmọ tí lọ ọgbẹ́ ń pa lọ. Kábíyọ̀sí. Ṣé pé ìwé òjú? Àsìkò yìí, akọ́kẹ́gbẹ́ ó ń gbé gidigidi. Ìgbà tuntun mi lúrù sọ́nà. Wàṣọ ìgbé, màá sáré ìyàwó yìí. Ìgbà tuntun mi lúrù ìlú wa. Ìrọ̀ ìṣòro. Àwọn ọmọ ìṣúná ọmọ tó dùn mẹ́wàá méjìlélò débi ìwé bàbá wa lónìí rẹ̀. Aláìlúwà Ìsàkàbíyọ̀sí. Ìgbà tuntun ó tù ú lára. Kábíyọ̀sí. Gbogbo ọmọ ìsọ̀rọ̀ láti ìlú òyìnbó, gbogbo wọn péré wọlé. Kábíyọ̀sí ìgbà yìí tù ú lára. Kábíyọ̀sí. Àìlè alábàbí náà bá ń ta. Kábíyọ̀sí. Kábíyọ̀sí. Ìṣẹ̀lẹ̀ ló ń ṣà, oníkàṣà. Àsìkò iṣẹ́ tù ú lára. Kábíyọ̀sí. Òṣàkì ìjẹ́ta ọ̀rọ̀, òṣàkì púpọ̀. Òṣàkọ́ni kábíyèsí. Oníkàṣà òṣà, òṣàbábá òṣà. Òṣàkọ́wọ́ bá ìṣá. Òṣàkọ́ni jílẹ̀ òní. Kábíyọ̀sí. Kábíyèsí náà bá ìṣá. Wọ́n bá yí dúpẹ́. Bẹ́ẹ̀ bá kó gbogbo lé dání. Ó mú gbogbo ẹbí dání. Ó sọ̀rọ̀ gbogbo aláàlú. Ó ṣọ́ọ̀jù ìlú àgbàdo ọ̀rọ̀ ojúmọ́. Ìgbà yìí tó wà lára àìlè nínú sọ́mọ. Ẹ̀rọ gbogbo ìlú bó ṣe péjú. Àwọn bọ́ọ̀lù gbogbo wọn ń ṣe é. Wọ́n wù ú rẹ̀, wọ́n fọ́ rẹ̀, wọ́n sáré, ó sì bẹ̀rẹ̀. Kò ní dájẹ́ ẹ̀rọ àwọn ọ̀run. Ẹ̀yin náà wọ láyé lọ́wọ́.
àwọn tó gbójú ó pẹ̀ pọ́ǹdé. Nígbà gbogbo ẹgbẹ́ àwọn ọba àyíké ayé wọ́n pa apá ènìyàn. Kábíyèsí, ìwúlò gbogbo wa ń dùn lásìkò yìí, kò ní bí mọ̀ ní jẹ́, a ò ní tètè mọ yìí yí. Kábíyèsí ni ọ̀rọ̀ sọ̀rọ̀ kò kí i. Ọba ti dé, ọba ti dé. Kábíyèsí yóò sọ̀rọ̀ ọba Ìsá. Ọba tẹ́tẹ́ lórí ìtẹ́ gbogbo nǹkan ló dùn wó. Ọlákúnlé, ọba lórí àtẹ gbogbo nǹkan ló dùn wó. Kábíyèsí yóò sọ̀rọ̀ tiwa. Ọba Ìsá, kábíyèsí mi sọ̀rọ̀. Ọba ní ìwòsílẹ̀, òṣù àyílẹ̀. Mo fọwọ́ Adébúra kábíyèsí mi sọ̀rọ̀. Ọba ní ìwòsílẹ̀, òṣù àyílẹ̀. Ìrọ̀ bàbá ti yẹ, Akíbáyé ló tẹ̀lé ìsọ̀rọ̀ tó. Ọba ní ìwòsílẹ̀, òṣù àyílẹ̀. Representative, gbogbo kọ́tà ní ilẹ̀ Yorùbá bí. Èmi kan náà yàtọ̀ sí pé mo jẹ́ lílà, mo tún wá jẹ́ nọ́ọ̀bà. Àgbàkà ní èsì mi ní ìsọ̀rọ̀ bí. Ẹ máa bẹ̀kùn ẹja o, ẹ máa bẹ̀kùn ẹja.
Ayakabiyesi, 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 ayakabiyesi. Oyalakala kali tumiyeto. Ayakabiyesi asalo iyolo. Kekeke lojo fo. Ile gbogbo báwo lè gbà. Let me just tell. Yeah. Let me just listen. Àwọn tèmi àyílẹ̀ ní wáàsí alábàbí adẹ́lẹ̀ ní ṣàtàwí ìsọ̀rọ̀ òkè yìí ẹgbẹ́ àdúró tí ọ̀dá adẹ́lẹ̀ ní ṣàtàwí ṣàtúnṣe ìdílé ọ̀rọ̀ òkè ẹ̀ alẹ́ kú sọ̀rọ̀ ilé lọ́wọ́ ẹ̀ òkúlẹ̀ dání. Èmi bá jẹ ọlọ́run àgbélé. Àárín ìlú dùn wọ́n dán ṣàtà. Èmi bá jẹ ọlọ́run ọba. Inú wa náà fi àpò kí ọmọ lóṣooṣù. Alẹ́ kú ìṣòro. Balẹ̀ kú ìṣòro.
ọmọ àkọ́kọ́ mọ́. Àyàbá alẹ́ ìṣàkà ẹkú wájú wúwo lọ́tì ní bàbá ní dúpẹ́. Àyàbá alẹ́ ìṣàkà. Aṣáájú bàbá ṣèlú, ó bá ta orí. Aṣáájú bàbá ṣèlú, ó bá ta orí kí n lọ. Aṣáájú bàbá ṣèlú, òun kì í gbé. Ọkọ yèyé tó dúpẹ́, ó kú ìnáwó ọjọ́. Ó kú ìnáwó ọjọ́. Ayé ìléwu aṣáájú wọn bá ṣe ní ọkọ yèyé náà dúpẹ́ bẹ́ẹ̀ ká wọ́n ọ̀ṣọ́ ó máa fún wájú wúwo létí ìjọba ní dúpẹ́ ewé yèyé àtọ́rí ó ní kí máa fi kábíyèsí ní ìyàwó ọ̀sán ìwọ náà ló kí ẹ olóyè ó kú ìgbọ̀wọ́ ọjọ́. Lẹ́ka ìlú ṣe òòrùn dúró, etí inú ni ẹ̀yà mi lò. Etí inú ni ẹ̀yà mi yìí, ìsọ̀lọ̀ làwà. Bàbá ọba Fújì yóò mọ́. Aṣọ àwọn sọ̀rọ̀ kò bí èmi. Wọ́n sọ̀rọ̀ bí èmi ni ó. Bẹ́ẹ̀ni aṣọ àwọn sọ̀rọ̀ bí èmi. Ẹni bàbá ní wúwo ni ṣùgbọ́n olùkọ́ ṣe ń ṣe àgbàgbọ́dún mẹ́. Lórí anniversary, kábíyèsí ọ̀rọ̀ kan ọ̀gbọ̀n láti